Ọlọ́run ẹ gbọ́ mi. Ọ̀rọ̀ tí Olúwa rán mi sí yín. Psalm 121. Psalm 121. Ó lé mi ó gbójú mi sórí kan ìbò ni ìrànlọ́wọ́ mi ó ti ọwọ́ Olúwa tó dá ọ̀run àti ayé. Màmá, bàbá, àǹtí, ẹ̀gbọ́n, gbé gbogbo ọkàn rẹ, ayé rẹ, ojú rẹ gbé lé Ọlọ́run tó kírètì ọ̀run àtayé, òun nìkan ló lè ràn ọ́ lọ́wọ́. Sọrí ní generation tá a ti ń bá lọ yìí, kò sí anybody kan tó lè ràn èèyàn kan lọ́wọ́. Tó bá ń sá tẹ̀lé èèyàn kan pé yóò ràn mí lọ́wọ́, ọ̀ ń ṣe rẹ̀ ni. Àwọn míì ní ìṣe wàhálà ń sáré pẹ̀lú àwọn olóṣèlú, wọn lè mọ̀ ní nǹkan kan gbà tán fi parí torí bá a bá rán wọn sí ọ. Ẹni tó lọ rán síyàn nìkan ní ṣèyàn lóore. Tá a bá rán yàn sí ọ kò lè ṣe ọ lóore. Màmá, bàbá, mọ̀ jẹ́ tọ́ kó àkójọ ọmọ ìyá ẹ̀ bá a bá rán sí ọ kó lówó ju nǹkan míì lọ kò ní ṣe ọ lóore o. Kọ́mọ ìyá rẹ̀ jẹ́ gómìnà kó jẹ́ pírẹsidẹ́ǹtì, ó lè mọ̀ rí oore gidi kan gbà lọ́wọ́ ẹ̀. Ó lè mọ̀ fọ́ lówó oúnjẹ o, ṣùgbọ́n oore gidi ó lè mọ̀ rí gbà. Ṣùgbọ́n ẹni tí a bá rán sínú ayé rẹ tó bá dé lónìí, ṣùgbọ́n ayé rẹ ní ó kọ́kọ́ mú kúrò. Orí burúkú ayé ẹ̀ ní ó kọ́kọ́ wá bí ó ṣe gbọ̀dọ̀. Ẹni tí Ọlọ́run bá rán sí ọ, màmá, bàbá, àǹtí, wàhálà tó kọ́kọ́ nílé ọ̀bọ̀ sọ́ọ̀fù torí aràn látọ̀run wá ni. Bíbélì pé kò sóhun kó tí ẹnikẹ́ni rí gbà láyé bí kò ṣe pa fún látọ̀run wá. Ó fẹ́ di ńlá ọwọ́ Ọlọ́run ló wà màmá, ó fẹ́ di gbígbòòrò bàbá, àǹtí, ọwọ́ Ọlọ́run ló wà. Bọ̀dá, ó fẹ́ lówó, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run yẹn ni kò sí gbogbo ọkàn rẹ ayé rẹ fún. Ẹnìkan mò ń pè é kákò fún mi ló máa ń pẹ́ nìkan ká mọ́ fèsì Ọlọ́run wádùú àgbà níbi tó ti ń gbà. Ìwọ tó wá sọ yí pé àdúrà tó ń gbà ó ti sú ọ ti fẹ́ yìí. Nítorí pé ẹgbẹgbẹ̀rún ọdún lèèyàn fi ń gbàdúrà, ọjọ́ kan lọ́lọ́run máa ń ránṣẹ́ àdúrà. Bí Ọlọ́run bá fẹ́ ránṣẹ́ àdúrà rẹ kò ná lé anything. Bí àmọ̀rè àdúrà lọ́tún wọnú pápá àdúrà lọ́kọ́ lọ́gbàdúrà kó béèrè ìrànlọ́wọ́ látọ̀run wá pé kí ọ̀run àánú sí, ọ̀run ìrànlọ́wọ́, ọ̀run ìgbésókè kó sí fún ayé rẹ. Màmá, ìwọ tó ń gbọ́ mi, bàbá, àǹtí, ẹ̀gbọ́n, má pẹ́ nìkan ká mọ̀ èyí tó wéèsì kírẹ́dìtì ẹ tó tọ́gà ń kúrọ́ fọ́ tó ń gbé ọ mọ́ra wọ́n fọ́n lónìí. Bó bá dẹ̀là pè mí tó bá ti di ọ̀sẹ̀ tí ń bọ̀, gbé ojú rẹ sí Ọlọ́run tó ní ọ̀run àtayé, òun ni ó ṣàṣepé. Òun lọ́ba tí ń sọ ní di ńlá, òun lọ́ba tí ń sọ ní di gbígbòòrò. Òun ló bá Jákọ́bù dá májẹ̀mú pé òun ó sọ ọ́ di bàbá orílẹ̀-èdè, ó sì rí bẹ́ẹ̀. Òun ló yí ìpín Jákọ́bù padà tó sọ ọ́ di Ísírẹ́lì. Ó yí orúkọ Jákọ́bù padà, ó sọ ọ́ di Ísírẹ́lì. Yóò yí ayé rẹ padà. Èbèdí Ódómù alágbèéní, Ọlọ́run tó ní ọ̀run àtayé, Jésù Ọlọ́run ló yí ayé Èbèdí Ódómù padà láàrin ìṣẹ́jú ọkàn. Ó sọ ọ́ dolówó, sọ ọ́ dọlọ́rọ̀. Àpótí títí ń pa gbogbo àwọn nǹkan ká. Òun ló sọ Èbèdí Ódómù dọlọ́run torí pé Ọlọ́run dé. Màmá béèrè pé Olúwa gbé mi dìde lọ́tùn. Bàbá béèrè pé Olúwa gbé mi dìde lọ́tùn. Mo nídìí ọwọ́ ìgbédìde rẹ. Mo nídìí ọwọ́ ìṣelógo rẹ. Ọlọ́run yóò farahàn ayé mi. Ọlọ́run ẹ̀mí mímọ́, jẹ́ kí ọwọ́ ìṣelógo bẹ ayé mi wò. Jẹ́ kí ọwọ́ ìṣelógo kó farahàn láyé mi. Ṣe mí lógo, ṣí gbogbo ilẹ̀kùn tí ayé tì, gbogbo ilẹ̀kùn tí ẹlẹ́yẹ tì, tí òkùnkùn tì. Olúwa fọwọ́ ipá sí láyé mi. Yóò ṣí màmá. Kẹ́rẹ́rà bàbá yóò ṣí fún àǹtí, ẹ̀gbọ́n. Ọlọ́run ní agbára láti ṣílẹ̀kùn tí kò sí bàbá ẹni tó lè tì. Ó ní agbára láti tì tí kò sẹ́ni tó lè ṣí. Òun ló ní kọ́kọ́rọ́ ọ̀run àti ayé lọ́wọ́. Torí náà, Olúwa rán mi sí iná ìwọ gbọ́ ẹ̀yin ènìyàn, ẹ padà sínú Ọlọ́run. Béèrè lọ́wọ́ Ọlọ́run, má béèrè lọ́wọ́ èèyàn mọ́. Má béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ, àǹtí rẹ kan lówó pàátì. Béèrè lọ́wọ́ láti ọ̀run wá, yóò ṣí fún ọ. Yóò dára fún yín bí ẹ ti gbọ́. Ọ̀run ó fọ̀ lórí ayé yín. Ọ̀run ó fọ̀ lórí ayé yín. Ọ̀run ó fọ̀ agbára lórí ayé yín. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín kan Jésù.